cannot get to God unless you walk in way of purity. He wants you to be holy. Seek God, fear God, and love God. What God does is what man can never do. For I am not ashamed of the gospel of Christ, for it is the power of God unto salvation to everyone that believeth. You have found grace with God. He must have done something, right? He added value to his life. Mo fe ba wa soro nipa ojuse wa ati pe oluko kan wa setan lati gbagbe lebo e iwo fun re ni ko jara egba lowo ide esu sugbon ku pe o simi sara. You are so docile, you are so laid back, and you are not willing to accept that oni eru to fe gbe. If you do perform your responsibilities or do not perform your responsibilities, you also have consequences for it. When you sow, you reap. Whatever you sow is what you reap. But because people fear payback or reprisal, a lot of people live in self-denial. They don't want to own up to their lapses or errors. And they don't want to believe that what you sow is what you reap. Ọpọlọpọ gba lawọn eyan ro pe, well, ko matter now. Aye se re now. O mu yawo ni yawo. Ola. There will be consequence for it. Ngba tan ni ko ko 1000 ti owo o lo ba en to ba ko fi odo kan si eyen iyen ni won na ni ka ko mo ni ko fo odo si se be mi lo ge o di 10000 won bi e o laye nseru e oro en duro de nigba ti eniyan ba se ase dede tan o ma nwa awitun we asan a ma wa defense. Lai mo wi pe gbogbo to nse o lere ari apere Samuel ninu iwe Samuel 1 Samuel 15 verse 10 to 22 Saul je oba ti awon mo Israel so pa awon fe by all means by to party cook won awon fe oba sugbon o ti kuro ni waju anu Olorun nigbati Samuel wa so fun pe nkan to se yi baba o ni rara o ohun kan wa ko nse yen pe so awon eyan kawo eyan ka le ri nkan gidi ka fi ro ka fi bo Olorun ni o gbagbe pe on ti desha igboran o fe gbe agbe lebo ese yen ka ile ri Saul ju ipo oba nu o pe o tiraka sugbo o ku in a disgraceful way ta fi di joba o ya ye iba ti e dara ti gbogbo ba wa ba ranti pe on ta ba se leni ire wa fun lola to ba je pe oloselu mo wi pe ojo lampo pe ta ba de ojo la ko se ni to mo bo la se ri awon ton difa won ni bo ni se ri ola le ma ri be ni babalawo se ndifa ororun tori ko se ni to mo la to ba ro be to ba wa nipo oni ni aye lara oni kowo je owo ton ni ko fi se titi sadugbo oni lo fi kole alara bara si Banana Island le to ye pe to ba ku tan ita e na ma se si oya te ni ba le ro wi pe eru e wo lo ma gbe to ba sese bi iyan ba ti sese bi mo e je ka wo 1 John chapter 1 verse 9 ko se gba to ba wo le to so pe dariji mi nikan nigba to ba koko gba pe elese ni e to admit pe okay o mo Olorun a le tan ti soro e sugbon ninu okan ko se o deseri opo ti e mo ko wo pe sugbon ro pe lomi lo ma ji ese un igba ta ba ro pe Olorun mu ese o transfer iya e si ori elomiran igba elomi ma ran ti 10 commandment e je ka Exodus 20 verse 5 to 6 emi ni olu Olorun re ibi ti mo lo ni Olorun o wu ni mi ibi to n ko ti ni pe gbogbo ese to n ba ti da je ba ti lo mo ma je nbe ohun wa oke nto ohun wa ma lo. Ṣugbọn mo fẹ mu ẹda loju loni pe ere ise re ni iwo yo gba ese ikefa o soro ni pori ofe ṣugbọn ko so pe mo transfer o lo wa fi anu ha awon gbegberun to fe ton pọ fi un mo
ko so wi pe awon omo omo ye won a si fi anugbo ti won ko so o dake nigba ta denu sam lo so fun wa pe ibukun ni fun awon to be oluwa to si ni ona re tori ta o jere sowo wa ibukun ni fun ayo si dara fun wa nigba ta me eleyi ta de pe oluwa ma n gbe ore ofe fun eniyan pelu bo ba se wu ba o lo se wa ro wi pe Olorun ti o mu ore ofe ti e pe dandan to ti je to ma gbe lori elomi ba lo se ro pe o che dandan ko mu ese o gbe lo so de elomi idi ni e ti mo fe ko mo pe to ba fe ore ofe lodo Olorun o n lo ati wa si iwaju ite ore ofe ki ore ofe ma ba expire ore ofe o ni expiry date fun eni to si nfe Olorun to npo fi emo bo se so yen subo ni expiry date fun eni ti o po fi emo to stop lati ma se ore ofe Olorun mo gbadura pe ore ofe Olorun ko ni expire nu aye wa o e je ka wo Jeremiah 31 verse 29 awon baba ti je eso ajara ipon eyin si tin kan awon omo olukuluku ni o pin tori ase dede re o to nte elomiran ka ni pe baba re ti je aye emaye e ma wo awon omo olokiki boya olori won je osere tabo olorin tabi gbogbe ti awon omo yin o ba mura won ni dide tori baba ti je aye ti won mo aba ti je eso ja ipon eyin kan awon omo subo mi fe ke yi wa kan won mo lede ni mo se fe be soro pe ese ti baba yen wa so fun wo fe jere ese to se subo ti baba e ba se ogun wu to ba fi wo ran e ni school eso aipon to je eyin akan e di ki sa wo awon to pa lekun lati ri owo ran e ni iwe giga awon na o dake e won to buru ju lati ju eyan si ni pe ko so pe mo fi si ko to olohun olohun ma ba wa da eni o le bo nu e to ba jebi ti o ba jebi ko ni problem now mo fe be soro pe asiko to lati re egun idile eni to se ese le ku gbagbe le be ko se wo nitori pe igba to ye ki iwo ma simi won ranti ise bi ti awon to bi ese won de be re lowo e loni egun idile ogun idile wala idile akoba idile yo dopinu aye loko Christi nigba to ba setan lati gba pe oni agbelebu lati gbe tori eyan le ma tore elomi baba re ti joba ni 1940 pe mo kokko gboju mo oba olubadan nigba to bo kere nigba yen won ma la titi de bi ti olubadan ba wa ni ta ba jila ro ba a ma gbo sekere aro gbogbo e ta ba koja ma pe ah lohun o n jaye bi sugbe wo 1972 ni oba ti kan idile yen mi gbo pe o ti kan again ti idile ba joba ni ibadan lodun yi in the next 100 years won le ma pe kan yi mo awon ton to po elomi se nje mo ga to ma je lare mo wo pe ase bo se ri ni yi eleyi ma mu mi ranti gbogbo gba wi pe ti alagbara ba wa lati le kan to ba careful to ba jome a jaye te mo tori lati rin koja bi to wo fe de o reti yin ti o ta ro pe boya won ton bi yin ti gba won ti je maye oluwa da pada fun yin le loruko Kristi o wa kuse lowo lakoko o gbodo gbagbo pe lotito isoro wa fun e o de be kolorun be yo kuro be ko de se to le se bi ko se olorun yen to ba lo sile woli to ka gbogbo orisirisi le fun e woli ti o n gba siki gbagbo lowo e o fe lo fi jeun ni ohun to rorun ju laye yi ni pe ko ko isoro e wa sodo Kristi eyan o le be se olorun lo le se mo ro eleni koko gba wi pe gbogbo ohun to n se pata yi eti o to iwo gan ma jere sugbe nti won ti se taye fe ko le lori o fe pe iwo o fe osu kokan lai wa la ninu e loruko Kristi sugbo gbogbo to ba se ma ranti o eleyi ni o le tin to le dena ori e lo wa ninu Revelation 22 taka ti oro e ba ti wo pe oniro ni e file je ma paro e wahala wa o
ma fi aye gba yen ninu aye e eso to nkan elenu yen so pe no to it won tun ri eni elegbin to ba ni ko ba se gbin so won pa eti niyan o aye oni pa wa ti bi aso to gbo loruko Kristi sugbon ranti pe olorun olohun bo kankan ire mi nbe pelu mi lati fo olukaluku to ba se sibe o le je nibe o ta leni na ti o ni owo ni banki to lo banki to ro gba wale to ba joko si waju ATM lati ni daro la ti o ba so be card I ma da return insufficient fund. So if your relationship with God is insufficient, you cannot get sufficient answer. Ko ma je pe ATM card e to kibo insufficient fund, insufficient prayer, insufficient service, insufficient love, insufficient job, insufficient. To ba ti je pe insufficient ni lodo Olorun, insufficient answer ni o. Sugbon to ba ti je ko ri be ere mi npo kankan lati fi fo olukaluku ge bi sowo re yo ti ri onore Allah. I believe you've been greatly blessed through today's message, and I would like to invite you to join us at Christ Arrival International Church, Gethsemane Parish, every Sunday at 9 a.m. for our Glorious Day service. We are located off Ibadan Oyo Expressway. I would like to see you around, and I'll be glad to welcome you. God bless you as you come. Shalom.